bàbá Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ló sọ pé ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ kúrò rí ìgbà tán máa sọ tí wọ́n fẹnu dídán sí i. ká ní bàbá wa Lámídì Adéyẹmí rí Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wọn gẹ́gẹ́ bí orísun wọn ò ní promote Mọdákẹ́kẹ́ ju Ilé-Ifẹ̀ lọ. tọ́kí ní dùn náà Ọ̀yọ́ tí ò ní sinmi láti bẹ̀rẹ̀ ayé wọn ẹ mọ̀ iye Aláàfin tí ò fowó rọrí kú ni. mo láǹfààní àti sọ fún ọ pẹ̀lú ẹ̀rí àrídájú pé Ilé-Ifẹ̀ ò kúrò níbi tí wọ́n wà rí. Ọ̀yọ́ ni alárìn kiri láti pèlè ayé wọn. Ọọ̀ni Adélẹ́kan Olúbùṣe àkọ́kọ́ ló sáàkì Mọdákẹ́kẹ́ pátápátá ó lé Mọdákẹ́kẹ́ kúrò ní Ilé-Ifẹ̀ pátápátá. Ọ̀yọ́ wá fi kún wípé Ifẹ̀ people shouldn't be telling the story of Oduduwa ibi tí mo ń bọ̀ gangan nìyẹn. The kingdom Oduduwa built in Ife, not current one in Ọ̀ṣun, fell and buried long time ago. Ìbàdàn gbayé àti Ìbàdàn sìn ni wọ́n wà nínú àwọn tí wọ́n fúẹ̀lì ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìyàtọ̀ wà tó wà ń bẹ̀ ni pé gbogbo ogun Ìbàdàn ni wọ́n ran Mọdákẹ́kẹ́ lọ́wọ́ lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n àwọn èèyàn bíi méjì péré mẹ́ta péré níbàdàn ní ọmọ Ìbàdàn ń lọ sọ̀pọ̀tì Mọdákẹ́kẹ́ lẹ́ẹ̀kejì. Ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ rí, ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ kúrò rí, and with all sincerity ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ kúrò rí. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Àwíkòkó tún ti jáde lórí ọ̀rọ̀ rẹ̀ èyí tó ń sọ nípa ìtàn Aláàfin àti ti Ilé-Ifẹ̀ ni. Ó ní nípa ìtàn èyí tí Professor Tóyìn Fálọlá kọ. Ó ní àfi ká kó gbogbo kìnìún ọ̀hún tán lẹ̀ ká sì ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́. Àwíkòkó ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìtàn tí bàbá wa Lámídì Adéyẹmí pa òun náà ni àwọn ọmọ Ọ̀yọ́ ń tẹ̀lé. Ó ní àwọn ọmọ Ọ̀yọ́ sì gbàgbọ́ wípé ìtàn tí Professor Tóyìn Fálọlá ń sọ wípé yóò ṣègbè fáwọn ni. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfi kí á nígbàgbọ́ pẹ̀lú ìtàn èyí tí wọ́n ti sọ fún wa ní ilẹ̀ Yorùbá. Èyí tó sọ fún wa wípé Oòduà wá láti ilẹ̀ Mẹ́kà ó ní irọ́ pátápátá gbáà ni. Nínú ọ̀rọ̀ tí bàbá wa táwọn náà sì sọ pẹ̀lú nígbà tó ń ṣe ìwádìí fún wọn, àwọn náà ní kò sí nǹkan tó jọ o, ṣùgbọ́n kákàn gbàgbọ́ wípé bọ́rọ̀ ọ̀hún ṣe rí náà ni. Wọ́n ní tí wọ́n wá ń sọ wípé Oòduà bí Ọ̀kànbí, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, nǹkan tán kọ́ lẹ̀ fún wa ni o. Wípé gbogbo àwọn tí wọ́n sọ pé Ọ̀kànbí bí iye wọn méje, wípé Aláàfin Ọ̀yọ́ nìkan ló gbàgbọ́ wípé ọmọ Ọ̀kànbí làwọn ṣe. Wọ́n wá ní gbogbo àwọn tó kù pátápátá wọn ò rí ìtàn wọn sọ nípa Ọ̀kànbí, débi pé wọ́n tún sọ wípé nílé Ifẹ̀ kò síbi tí ń jẹ́ orírun Ọ̀kànbí, kò sì sí nǹkan tí ń jẹ mọ́ Ọ̀kànbí ìyẹn nílé Ifẹ̀. Nínú èyí tí Àwíkòkó ti sọ wípé gbogbo ìtàn wọ̀nyí wọ́n kàn ń kọ kínní ọ̀hún ni nítorí pé wọn ò rí òdodo rẹ̀, a ò sì ṣe ìwádìí àti pé ìwádìí kan ò fi múlẹ̀ wípé lóòótọ́ òun náà ni Oduduwa wá láti Mẹ́kà. Ó ní àwọn ti ṣèwádìí lọ sílẹ̀ Mẹ́kà débi pé a ò fìdí ẹ̀ múlẹ̀ o wípé ilẹ̀ Mẹ́kà náà láti ṣèwá. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tó sọ àyùkọ bí ìpìlẹ̀ kínní ọ̀hún ṣe jẹ́ tó fi kanra ọ̀rọ̀ nípa àwọn ọmọ Ọ̀yọ́ àti lẹ́tà yìí tí wọ́n kọ sójú ayélujára wọn. Ẹ wo òun fàwọn fọ́nrán ọ̀hún wá àti ohun tí bàbá wa Professor Tóyìn Fálọlá sọ. Ó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá abẹ́yìn tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. À ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ sójú ẹ̀. Ẹ wá má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa ràn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ wo ẹja ṣíà ètò ọ̀hún káríbi tí ìtàn Yorùbá tó dé dúró. Tọ́ra àti sọ fún yín pé bó bá sì ń jábọ́ bí àpòyèrè àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. Ẹja ṣíà ẹ̀ ẹja subscribe síbẹ̀ ẹja máa bẹ́tò ọ̀hún bọ̀. So pápápá eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ lónìí ní Ọ̀yọ́ Legacy gbé jáde nínú ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ wípé Ife was sacked twice in 19th century by Mọdákẹ́kẹ́ and Ìbàdàn. Tẹ́ ẹ bá gbàgbé èmi ti wá sọ̀rọ̀ nígbà kan nígbà tá à ń sọ̀tàn yìí ń pé Ilé-Ifẹ̀ àbí Ìbàdàn wọ́n ti lo Mọdákẹ́kẹ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa kọlu Ilé-Ifẹ̀. Ọ̀rẹ́ mi Ìbàdàn sáré jáde kò kì bí ìkẹta tán bóyá bí ìjọ́ kejì àbọ́jọ́ kẹta tó fi mí ṣe ẹ̀yẹ́ wípé pé wọn a tún ti gbé mi ìdè o ìjọ́ wo ni Ìbàdàn ran Mọdákẹ́kẹ́ lọ́wọ́. Mo wá ní àti Mọdákẹ́kẹ́ gbàyìn àti Ifẹ̀ Ìbàdàn gbàyìn àti Ìbàdàn sìn ni wọ́n wà nínú àwọn tí wọ́n fúẹ̀lì ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìyàtọ̀ wà ń bẹ̀, ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé gbogbo ogun Ìbàdàn ni wọ́n ran Mọdákẹ́kẹ́ lọ́wọ́ lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n àwọn èèyàn bíi méjì péré mẹ́ta péré níbàdàn ní ọmọ Ìbàdàn ńlọ sọ̀pọ̀tì Mọdákẹ́kẹ́ lẹ́ẹ̀kejì. So ìgbólóhùn yẹn kò yẹ ká máa sọ mọ́ torí pé àwa àti Mọdákẹ́kẹ́ ìyá kan bàbá kan ló bí wa. Ifẹ̀ Mọdákẹ́kẹ́ àlàáfíà ní bẹ́ńbẹ́, ìdàgbàsókè ní bẹ́ńbẹ́, kò sógun kò sọ́tẹ̀, àjọ ń jayé rúra ni. Mo lè kó inú Ifẹ̀ ní ìsìnkí wọ Mọdákẹ́kẹ́ lọ bí mo ṣe ń rìnrìn àjò mi nìyẹn. Àwọn tí mò ń bá ṣe jù inú Mọdákẹ́kẹ́ wọn wà. So ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀rọ̀ ló jẹ́ kí n mẹ́nu kàn án. So Ife was sacked twice in 19th century by Mọdákẹ́kẹ́ and Ìbàdàn. Ife people shouldn't be telling the story. So eléyìí tí gbólóhùn tí bàbá wa sọ nìyẹn mò ń bọ̀ apply ẹ o. Ìbàdàn àbí Ọ̀yọ́ wá fi kún wípé Ife people shouldn't be telling the story of Oduduwa ibi tí mò ń bọ̀ gangan nìyẹn. The kingdom Oduduwa built in Ife, not current one in Ọ̀ṣun, fell and buried long time ago.
mo fẹ́ jẹ́ kó yé wọn wípé kingdom tí Odùduwà bẹ́rì t'Odùduwà dálẹ̀ tàbí t'Odùduwà promote tàbí tí ó jẹ́ kó Odùduwà olókìkí nígbà náà ó náà sì ní Ilé-Ifẹ̀ tó wà ń bẹ̀ dì sìn. màá proof ẹ̀ pẹ̀lẹ́ rí. So fell and buried long time ago. Ife people should start Ife story from how Aláàfin and his Basọ̀run Ògúnmọ́lá resettled Ife refugees in his current location. Because bàbá wa Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ó ní wọ́n sọ̀rọ̀ yẹn wípé ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ rí, ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ kúrò rí, and with all sincerity ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ kúrò rí lóòótọ́ ní tẹ́mi mọ̀ dáadáa. So bàbá Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ló sọ pé ogun Mọdákẹ́kẹ́ ti Ilé-Ifẹ̀ kúrò rí, ìgbà tán máa sọ tí wọ́n fẹnu dídán sí pé ìbò kan wá ń gbà yẹn wọ́n dárúkọ ẹ̀, èmi ó sápá mi lórí pé wọ́n rán wá, gómìnà rán wá sí Ilé-Ifẹ̀ pé ìgbà tó dé Ifẹ̀ ó sọ pé òun dúró láti alẹ́ mọ́jú pé Mọdákẹ́kẹ́ wà peaceful, káràkátà ń lọ, lílọ bíbọ̀ ń lọ, ṣùgbọ́n Ilé-Ifẹ̀ dàbí dumping site. Number 1 tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà ó kíyèsí ó ní pé ká ní bàbá wa Lámídì Adéyẹmí rí Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wọn, gẹ́gẹ́ bí orísun wọn ò ní promote Mọdákẹ́kẹ́ ju Ilé-Ifẹ̀ lọ. Wọ́n ò wo níwò àgbàlagbà wípé ilé bàbá mi ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kò yẹ kí n fẹnu àbùkù kan, but unfortunately bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí eléyìí wà, fídíò ẹ̀ wà níbi tí wọ́n ti sọ, so mo lè ya gbogbo ẹnu láti sọ bẹ́ẹ̀ wípé wọ́n sọ bẹ́ẹ̀. So wọ́n wá ní ńgbà tí ogun ti lé Mọdákẹ́kẹ́ pé ogun Ilé-Ifẹ̀ lọ sí òkè gbó, pé Basọ̀run Ògúnmọ́lá ló wá resettle Ilé-Ifẹ̀ síbi tí wọ́n wà yìí. My first question, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka kí ní ìsàn kí n wá play ọ̀rọ̀ bàbá wa kí n wá bẹ̀rẹ̀ sí ní dáhùn ẹ̀. Ẹ jẹ́ kí n sáré play ẹ̀. So sometimes they will connect Oduduwa with Mecca with Saudi Arabia. Sometimes they will connect Oduduwa with Mecca with Saudi Arabia. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbọ́ mi lónìí wọ́n lè testify pé mi Àkàndá Àwíkóńkó mo wà nínú ẹni tó kọ́kọ́ wá sọ̀rọ̀ wípé mi ò nígbàgbọ́ pé Oduduwa wá láti Mecca. Mo láti wádìí ìtàn orílẹ̀-èdè Saudi Arabia. Yorùbá ò jẹ jáde ń bẹ̀, Oduduwa ò sì jẹ jáde ń bẹ̀. Àwọn ìtàn tí wọ́n kọ́lẹ̀ fún wọn gbà náà wọ́n pè ní Oduduwa náà fi sọ pé ìjẹ̀sìn kan ṣẹlẹ̀ ní Mọ́kà ńgbà tí Ibrahim kan àti bàbá rẹ̀ tí bàbá rẹ̀ ń bọ̀ sà ó wá dáná sòòsà wọn lànàbì wá gbógun tì sáyé ànábì ni, sáyé ànábì láyé Oduduwa. Ànábì wá gbógun ẹ̀sìn tí ńgbà tí ànábì gbógun ẹ̀sìn tí ni wọ́n wá lé Oduduwa kó Mọ́kà, ó wá jáde pẹ̀lú àwọn èèyàn. Èmi wá ní kò sí nǹkan kan tó mú Oduduwa àti Mọ́kà papọ̀ as far back as more than 10 years to this time. Mo gbé bọ́ọ̀lù Oduduwa ṣe rìn láti Mọ́kà débì, ṣé wọ́n fòkun náà, ṣé wọ́n fọ àwọn àpáta tí ń bẹ lójú ọ̀nà náà, because ọ̀nà Mọ́kà ọ̀nà òkè ọ̀yá ń bí ni o, ọ̀nà Sókótó ilé èèyàn gbà lọ Mọ́kà, kéèyàn ó tó rìn láti bí dé Sókótó yóò ní iyejọ́ tí ó fi rìn o, kéèyàn ó tó wá kọjá Nìjẹ́ nǹkan mọ́ wá lọ kó tó ṣẹ̀ṣẹ̀ dé Egypt, kó tó múrin àjò Saudi Arabia pọ̀n. Mo rí pé kó connect mọ́ra wọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ara wọn, ṣùgbọ́n wà lákọọ́lẹ̀ fún wa bẹ́ẹ̀, tẹ́yìn bá tẹ́mi bá ńgbà tá a bẹ̀rẹ̀ léèwé àkọ́bẹ̀rẹ̀ àti secondary ń gbé Mẹ́kà l'Oduduwa ti wá tó dé Ilé-Ifẹ̀ tadé ó bá àwọn èèyàn ń bẹ̀ wọ́n á tẹ́wọ́ gbà á, ìtàn tá a jí bánu. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan nu wa tá a jẹ́ Sọ́màlì lápè wà àbọ̀mọ̀ ọkọ tá a lè tún fi ìdí kókò wá yarí pé kò rí bẹ́ẹ̀ sẹ́, pé mi ò gbà sẹ́. With due respect, inú ẹ̀ náà ni mo ti sọ̀rọ̀ ti Jésù, ẹ má tún já lọ bẹ̀ torí àwọn ẹlẹ́sìn tó nígbàgbọ́ nínú ẹ̀. Kí mo sọ nípa ẹ̀ pé ìgbàgbọ́ nípa ìbí ẹ̀ pé wọ́n bí pẹ̀lú ẹ̀mí mímọ́, everything mi ò Christian lèmi náà o. A sọ̀rọ̀ débẹ̀, bàbá ẹ̀ máa sọ̀rọ̀ débẹ̀ náà. Pé ìwádìí fi hàn pé gbogbo ẹni tán bí wá sílé ayé ó wá pẹ̀lú ìdàpọ̀ ọkùnrin àti obìnrin ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ lójú Christian yóò dìjà. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ṣe ìwádìí tá a bá bọ́n ṣe fílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́ ẹ̀ nígbàgbọ́ nínú àbíkú, gbogbo ala nígbàgbọ́ nínú àbíkú láyé àtijọ́, but later la tó wá mọ̀ wípé kò sí ti ń jábíkú, àìsí immunization ni, kò sóògùn tí wọ́n lè lò, kò sí CS, kò sóògùn tí yóò mọ̀mọ́ develop tàbí tí yóò pa àwọn àrùn kan tó lè ṣe abiyamọ nínú oyún. Ńlá fi rí dúró jayé, ńlá fi rí kòkú mọ́, ńlá fi rí má lọ mọ́, ńlá fi rí dúró sinmi. So at the end of the day ńlá tó wá ẹ̀sẹ̀ bá wípé kò rí bẹ́ẹ̀ rárá, kò lọ bẹ́ẹ̀ pàápàá. Sáyẹ́ǹsì ńlọ́pàá bí kúrun àbọ̀n ti bímọ aládùúgbò yín ní ìsìn tán sọ ń dúró jayé, tán sọ ń kòkú mọ́, tán sọ ń mọ́ lọ mọ́, tán sọ ń kò sọ́kọ́, tán sọ ń dúró sinmi, kò sí mọ́. So now wọ́n wá relate ló jẹ́ kán relate ẹ̀sìn
Christianity and Islam, àwọn Muslim wọn ò fẹ́ sọ wípé ìran Odùduwà tó sin àwọn lẹ̀. Oníṣègùn ni, oníṣègùn bílẹ̀ ni, oníbílẹ̀ ni, oníṣẹ̀ṣe ni, babaláwo ni, nǹkan pé yọ wà irritating pé ìbí àwọn orísun àwọn náà fi lọ story Odùduwà mọ́ Mẹ́kà sí báwọn kan lọ́kọ̀ tán ọ̀hún. Ìgbà tọ́rẹ̀ mi àgbàlẹ̀ tó sọ wípé ká má mú táwọn nǹkan tán yìí like bí Professor Tóyìn Fálọlá same Professor Tóyìn Fálọlá yìí àtàwọn tó kù ká má mú tí wọ́n mọ̀ mú láàmú mọ́ àwọn ni wọ́n create wà láti bẹ́lẹ̀ yìí. Ní tí wọ́n kọ́ lẹ̀ làwa dé bá lánígbàgbọ́ nú ẹ̀ ló wá ń fàjà yìí. Bí bó ṣe gbọ́ tiẹ̀ kọ́ nìyẹn, bó ṣe gbọ́ tiẹ̀ nìyẹn, bí mi ṣe gbọ́ ọ̀dọ̀ mi lélẹ̀, bí wọ́n ṣe rí tiẹ̀ nìyẹn, bí mi ṣe rí tọ̀dọ̀ mi lélẹ̀. Ló wá ń bí gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ́ẹ̀ yín ìyá àti bàbá mi pé kẹ́ bá ń pín program yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí àwọn màmá wa bàbá wa àwọn ẹ̀gbọ́n wa kí wọ́n lè wọlé. A fẹ́ kó ìgbọ̀nsẹ̀ ọ̀rọ̀ Professor Tóyìn Fálọlá a fẹ́ kó ńlẹ̀ lálẹ́ yìí. Ẹ kàn ràn mí lọ́wọ́ láti bá mi pín program yẹn. Mo fẹ́ káwọn èèyàn díẹ̀ sí kí wọ́n kàn wọlé sí kí n sì bẹ̀rẹ̀ pápápá kí n sì yanjú ẹ̀ pápápá kí n sì parí ẹ̀ pápápá. Bẹ́ẹ̀ sì ń bá mi share ẹ̀ yẹn àkàndò ní mú yín lọ́wọ́ ẹ̀ sì ní fọwọ́ òun gbé àgbégbé ọmọ lágbára Ọlọ́run. Mo tún rí nǹkan kan tí Ọ̀yọ́ tún post pé Ọ̀pá-Ọ̀rànmíyàn this and that kì í ṣe Ọ̀pá-Ọ̀rànmíyàn kọ́ bíríkì ní nǹkan kan ní kì í ṣe rí Ọ̀pá-Ọ̀rànmíyàn níbẹ̀ nílé Ifẹ̀. Ok, à ń bọ̀ lórí ẹ̀. Ẹ má ti jẹ́ kí a sọ púpọ̀ lọ́rọ̀, màá ní ẹ má sọ púpọ̀ lọ́rọ̀, ẹ má ti jẹ́ ká sọ púpọ̀ lọ́rọ̀. Ẹni à ń gbéyàwó bọ̀ abá kì í garùn. Now, the rivalry was created by the British when they raised the Aláàfin as a #1 preeminent king of Yoruba. Ngbà tí wọ́n raise Aláàfin ni rivalry yẹn ti bẹ̀rẹ̀, kì í ṣe Aláàfin ló yẹ kán raise. But torí pé Aláàfin ni wọ́n transact business pẹ̀lú, torí pé Aláàfin ni wọ́n ra irú lọ́wọ́ ẹ̀ tí wọ́n ń ta tẹ́ ń ṣe business tó wà ní center nígbà yẹn. Now, wọ́n wá ní and Awolowo now came and reversed that. Awolowo ló wá dé wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ibi tá a bá pè lórí àgbọ̀dọ̀ fi tẹ̀lẹ̀, ibi tá a bá pè lórí ìrònú náà ni ó máa jẹ́. So pé Ile-Ife lórí ìrùn wa and ibẹ̀ náà ni preeminent king ló ti gbọ́dọ̀ wá. So Awolowo now came and reversed that, and by the 50s Adeyemi was deposed. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin bàbá Adeyemi ẹlẹ́ẹ̀kejì ìyẹn bàbá Adéníran pẹ̀lú Bode Thomas, that was 1953. Wọ́n depose bàbá ní 1954. So now, and Awolowo now said, the spiritual head, if we are all children of Oduduwa, bó bá jẹ́ pé lóòótọ́ o gbogbo ala nígbàgbọ́ pé ọmọ Oduduwa ni wá, kí ló dé t'Awolowo sọ wípé Àkárìgbò Rẹ́mọ tàbí Àwùjalẹ̀ Ìjẹ̀bú ńlọ ẹ̀kọ́ jẹ́ olórí, tàbí kí bàbá rẹ̀ sí ọba wọn Kẹ́nẹ́ to first class ọba pé káwọn náà lọ opportunity yẹn, but Awolowo sọ wípé Ile-Ife ọ̀n rántí pé Ile-Ife láti wá gbogbo wa ti wá, ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè yẹn ìní olórí gbogbo wa. Tó bá jẹ́ pé lóòótọ́ o gbogbo alára gẹ́gẹ́ bí ọmọ Oòduà tàbá dẹ̀ sọ pé ọmọ Oòduà kò túmọ̀ sí pé Oòduà gangan ló fẹ̀jẹ̀ bí wa. Ká jẹ́ kó máa ró létí àwọn tí wọ́n rò pé àwọn fẹ́ tún ìtàn kọ tàbí yí ìtàn padà. Get it into your skull wípé kò sẹ́ni tó lè tún tan Ile-Ife kọ. So gbogbo àwọn tí àbí ká sọ pé àwọn tí wọ́n ń post ní tí ò nídìí lórí social media lórí ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ, Ọ̀yọ́ rò pé ó fẹ́fọ́ àwọn, mo sì mọ̀ pé àwọn náà ti wá gbọ́ àlàyé nìsín, wọ́n ti di pé kò fẹ́fọ́ wọn, ibi tán rò pé àwọn ti lè fi Ile-Ife ṣe yẹ̀yẹ́ ọ̀tọ̀ sífẹ̀. Okay, Ogunmọ́lá resettled Ife refugees in this current location. Let's gather here and take some history lessons. The truth hurts, but it is still the truth, not all those accidental historians. Today, all across the world, from the departed and the living, the works of Professor Tóyìn Fálọlá have remained legendary as an authority on history, including Yoruba history. So now, only when you tell the truth, you will not have many friends. Or your legacy is none. You will not have many friends because not everyone can endure the truth. Because for every lie, there is always need to tell another lie, to cover another lie, to cover another lie, and lies continue. Lamba, àgbélẹ̀rọ ìtàn, irọ́ labis, ìmínibáwí awíkótókòtó, awíkàtìkàtì, alárékérekè, òpùrọ́ gbogbo, we continue despite all hard evidences. Edmund Ubilo and Professor Tóyìn Fálọlá engaged each other, and Oyo does not need to pay them to tell the story. After all, many know, but they are trying to change the narrative
by trying to manipulate all unsuspecting people. After all, it is in the books from Aláwìyé to all the books of J.F. Àtàndá, Saburi, bí Ọ̀bákú, Tóyìn Fálọlá and many other erudite scholars. Lágbára Ọlọ́run, mò ń bọ̀ lórí eléyìí tó sọ pé wà nínú Aláwìyé yẹn, mò ń bọ̀ wá pìkì ẹ̀. Now, ẹ ti gbọ́ nǹkan tó sọ. Boko ọ̀bá jìnnà, kò yẹ kí láwù kó. Ẹja bẹ̀rẹ̀ padà. Sánsan. Sacked twice in the 19th century. Ife was sacked twice in the 19th century by Modákẹ́kẹ́ and Ìbàdàn. Ẹ gbọ́ lẹ́nu horse's mouth. Ife was sacked twice by Modákẹ́kẹ́ and Ìbàdàn. Now, Ọ̀yọ́ legacy sọ pé Báṣọ̀run Ògúnmọ́lá ń ló relocate Ifẹ̀ padà sí current location wọn yìí. Ẹ wá jábèrè Ilé-Ifẹ̀ àti Modákẹ́kẹ́ jà. Wọ́n ní Ifẹ̀ kúrò lé. Wọ́n wá relocate Ifẹ̀ sí another location. Kí wá lóde tí Modákẹ́kẹ́ tún fi wà lẹ́gbẹ̀ẹ́ wọn? First question. Ńgbà tẹ́ ní àwọn méjì jà o, ẹnìkan wá lé kan kú o. Ìgbà tí wọ́n bá fẹ́ relocate wọn dá wọn padà síbi tí wọ́n ti wá. Ibòmíì ni wọ́n relocate wọn sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọjà tí wọ́n wà ń bẹ̀, àwọn sì wà ń bi tí wọ́n sì wà náà. Does that make any sense to anybody? Nígbàkigbà tí ogun bá jà nínú ìlú, àwọn kan ó lọ, àwọn kan ó dúró. Mo láǹfààní àti sọ fún ọ pẹ̀lú ẹ̀rí àrídájú pé Ilé-Ifẹ̀ ò kúrò níbi tí wọ́n wà rí. Ọ̀yọ́ ni alárìn kiri láti ìpìlẹ̀ ayé wọn. Ọ̀yọ́ kan náà lẹ́yẹ̀ó, Ọ̀yọ́ kan náà lóko, Ọ̀yọ́ kan náà ní Ọ̀yọ́koro, Ọ̀yọ́ kan náà ní Bọ̀gú, Ọ̀yọ́ kan náà níbi tá ń pè ní Kàtúngà, Ọ̀yọ́ kan náà ní Ìgbòho, Ọ̀yọ́ kan náà ní àgọ́ ọ̀já. Ọ̀yọ́ nìkan náà ni alárìn kiri tí ń sá káàkiri. Ilé-Ifẹ̀ was in the same place tí wọ́n wà láti ìpìlẹ̀. Ìyàtọ̀ tí máa ń wà níbi tí ogun bá jà àti ṣé pro-war tàbí after-war ò ní wípé níbi tógun ti jà, tógun pààyàn, tógun pa igbá, tógun pàwo síbẹ̀, tán pẹran síbẹ̀, tán pè nǹkan kan síbẹ̀, yóò ti wà nínú oòrùn. Wọ́n ti dáná sun gbogbo tí ń bẹ́ẹ̀ torí pé amọ̀ lásán àtọparun ni wọ́n fi ń kọ́lé láyé àtijọ́. Gbogbo wa rí fọ́tò tí mo fi hàn. Fọ́tò Aláàfin Adéyẹmí Alówólódù àkọ́kọ́. Ìmọ̀ ni wọ́n sì fi kọ́lé, náà fi kọ́ pálásì wọn. Ìmọ̀ nìkan àtòkè àti gbogbo ara ẹ̀ ìmọ̀ náà fi ṣe. Bàbá Alówólódù dúró, èbó dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n jọ ya fọ́tò. Ìmọ̀ ọ̀pẹ nìkan náà sì fi kọ́lé. As at then. So ogun dùn ún jà ní táìmù yẹn. Bó ni wọ́n ṣe ń jagun lásìkò náà, wọ́n máa ń tanná ran lé ni. Tán bá ti tanná ran lé, ilé máa jó àdóràn. Ilé ìmọ̀ tó ti gbẹ. Ẹ̀ ṣe tanná sí tí ò ní ràn. Bọ́ bá ti ràn gbogbo àwọn èèyàn tí ń bẹ́nu ilé ọ̀sà jáde ni. Àwọn tó bá ṣàgbákò mọ́, àwọn tó ṣàgbákò ọfà, wọ́n ń kú lọ nìyẹn. Àwọn tí ó rí kó yọ ibi tán bá rí wọn ó forí lé. Tẹ́ bá sọ̀rọ̀ nípa Òkègbó, Ifẹ̀ náà ló lòkègbó. Ẹ mọ Ọ̀ọ̀ni tí wọ́n ń pè ní Dérin Ọlọ́gbẹ́ ńlá ni. Dérin Ọlọ́gbẹ́ ńlá ló jàgbalẹ̀ dókègbó. Ifẹ̀ ló lòkègbó. Ńgbà wọn padà pín ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára tán pín ìpínlẹ̀ Oǹdó tí ìpínlẹ̀ Ọ̀ṣun wà lára Ọ̀yọ́, ńlá fi odò Ọ̀ọ̀ni, odò tán pè lọ́ọ̀ni yẹn, Ọ̀ọ̀ni Dérin Ọlọ́gbẹ́ ńlá ló jagun débẹ̀. Dérin sókùn ní jẹ́. Ọlọ́gbẹ́ ńlá níbi ogun yẹn wọ́n ti fi ọlọ́gbẹ́ ńlá gún orúkọ ẹ̀. Tí wọ́n bá tó bá sáàyàn ní nǹkan, ojú ọgbẹ́ ẹ̀ máa tóbi. Tó Oǹdó bá fẹ́ pé wọ́n á ní àríẹ̀ nǹkan bá wá jà o, ṣùgbọ́n ojú ọgbẹ́ rẹ̀ líla, ojú ọgbẹ́ rẹ̀ líla, ojú ọgbẹ́ rẹ̀ níla, ojú ọgbẹ́ rẹ̀ fẹ̀. Bí ó lágbára o, ẹni tó bá ti sábẹ́ ojú ọgbẹ́ rẹ̀ máa fẹ́ ni. Náà fi sọ ní Dérin Ọlọ́gbẹ́ ńlá. Ń ló jàgbá gbogbo ilẹ̀ yẹn. Ifẹ̀ ló nílẹ̀ wọn títí dé gbogbo bẹ̀rùn. Ìsọ́yà ni o, àyè kókà ni o, gáràjì ọlọ́dẹ ni o, Ifẹ̀ tẹ̀dó. Fúnra lára wọn wọ́n kúrò ní Òkègbó. Bí ọ̀dà náà ẹja bọ́ síbẹ̀ òun, ká tẹ̀dó síbẹ̀ òun, náà fi ń pè ní Ifẹ̀ padà tẹ̀dó. Àwọn ẹlòmíì máa ń rò ní pé Ifẹ̀ tẹ̀dó ni, irọ́, Ifẹ̀ tẹ̀dó síbí padà. So Ifẹ̀ ilé, Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò kó ń bẹ̀. Èyí lẹ́yìn ojú àlàyé fún ọ̀rẹ́ mi. It was never an empire like Ìbàdàn Ọ̀yọ́. Now, àwọn ọ̀rẹ́ wa náà sọ̀rọ̀ yẹn. Ń bọ̀ o. Pé Ifẹ̀ was not an empire like Ọ̀yọ́ and Ìbàdàn. Ọ̀yọ́ legacies náà ló post ẹ̀. Ọ̀rànmíyàn dynasty is over in Ọ̀yọ́. Sọ yẹ kó post ẹ̀ tó bá jẹ́ pé yeye. Tó bá yẹ pé ọmọ ìtumọ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Awólọ́wọ̀ needed a story to elevate Ife and politically unite Yorùbás. Kí ló bá dì ń bẹ̀? Á túmọ̀ ẹ̀ fún wọn. Twice they relocated. Went to Òkègbó. The place was sacked. They relocated to Òkègbó. The place was sacked. Kí wá ní ń dùn nínú Ọ̀yọ́?
ká pé bẹ́ẹ̀ ló ṣe rí ní tòótọ́ o mo kàn béèrè ni o ká pé bẹ́ẹ̀ ló ṣe rí ní tòótọ́ kí ní dùn náà Ọ̀yọ́ tí ò ní sinmi láti bẹ̀rẹ̀ ayé wọn ẹ mọ iye Aláàfin tí ò fọwọ́ rọrí kú ni látẹ̀yẹ o lọ gbá lọ àwo iye ọdún kan ní Bọ̀gú iye ọdún kan ní Ìgbòho. Yes, 40% stay back at Ife while 60% wọ́n lọ wọ́n tún padà wá náà ni majority wọ́n tún padà wá lẹ́yìn ogun tí wọ́n ń sọ. Kí ló wá padà ṣẹlẹ̀? Adélẹ́kan Olúbùṣe Ọọ̀ni Adélẹ́kan Olúbùṣe àkọ́kọ́ ń lọ sáàkì Mọ̀dẹ́kẹ́ pátápátá ó lé Mọ̀dẹ́kẹ́ kúrò nílé Ifẹ̀ pátápátá. 1921 ni wọ́n ẹ̀sẹ̀ gba Mọ̀dẹ́kẹ́ padà sílé Ifẹ̀. Ọọ̀ni Adélẹ́kan Olúbùṣe àkọ́kọ́ ó wá látòkù yẹn fọ́rọ́gì nígbà náà ilé bàbá ń dáwóró ń ló padà wálé. Àrọ́bà àtàn fílẹ̀ ńgbà náà wípé Mọ̀dákẹ́kẹ́ ọmọ tí ń lé wọn láàrin ìlú wọ́n kàn sáà máa gbúrú owó lára wọn ní kálukú fi sá lọ. But 1921 wọ́n bẹ̀bẹ̀ ká fọwọ́ síbi tọ́wọ́ gbé ni wọ́n gbà wọn padà sílé Ifẹ̀. Mọ̀dẹ́kẹ́ ò ní ara tèmi ṣùgbọ́n a lè sọ pé torí pa fẹ́ sọ nǹkan ká mọ̀ balẹ̀ bàbá wa jẹ́ ojúlówó ọmọ àlè láyà. So mo nígbàgbọ́ pé yẹn ti máa dáhùn ọ̀rọ̀ àwọn tí wọ́n rò pé àwọn fẹ́ fi Ilé-Ifẹ̀ ṣe ẹ̀yẹ. But two things happened. His spiritual significance was recognized. Is spiritual? Mo ń bọ̀ o. Mo fẹ́ mu question by question ni o. Ó ní okay, it was never an empire like Ìbàdàn Ọ̀yọ́. Why tí Ilé-Ifẹ̀ ò fi jẹ́ empire like Ìbàdàn Ọ̀yọ́? Ó ní pé Ilé-Ifẹ̀ ò kógun jàlú káàkiri láti kó èèyàn tà. Ilé-Ifẹ̀ ń jagun láti protect territory ẹni. So bàbá wa ní two things happened. Its spiritual significance was recognized. That means àtẹ̀ntọ́ lọ àtẹ̀ntọ́ bọ̀ àtẹ̀ntọ́ gbà àtẹ̀ntí ọgbà at the end of the day náà wọ́n sì gbàdà gbà wípé Ilé-Ifẹ̀ ní orírun ní orísun gbogbo wa. But two things happened. Its spiritual significance was recognized. Now, but more fundamentally, when Awolowo founded Oduduwa, he needed that Oduduwa-Ife story to elevate political unity among the Yoruba people. Now, Baba wa ni wọ́n pé when they called me, I told them, this is not historian business. Because báwọn yẹn ṣe máa pe Professor Tóyìn Fálọlá ń gbé àṣebó nǹkan ní ṣebó òǹpìtàn ní ọ̀rọ̀ ló délẹ̀ yẹ wá bá wa dá sí pé kì í ṣe iṣẹ́ òǹpìtàn. Kò sọ òǹpìtàn tó máa níyì nírú táìmù yìí. Lágbára Ọlọ́run kò sọ òǹpìtàn tí ó fọwọ́ sọ̀yà kó ń fẹ́ jáde ó máa níyì ní táìmù yìí. Kẹ́nẹ̀dé torí pé oríṣiríṣi àwọn èèyàn ló kọ̀tàn ọ̀nà ibi tí kálukú wọn kọ̀tàn gba ọ̀tọ̀ọ̀tọ̀ wá sínú wọn tí ó sọ wípé tẹnìkan tọ̀nà tẹnìkan ọ̀tọ̀nà. So ṣùgbọ́n kálukú wá yẹn eléyìí tó fẹ́ yàn láàyò. Bàbá gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Wọ́n ní but more fundamentally when Awolowo founded ẹgbẹ́ ọmọ Oduduwa ẹgbẹ́ ọmọ Oduduwa sílẹ̀ ní ọdún 1945 but wọ́n wá inaugurate ẹ̀ nílé Ifẹ̀ lọ́dún 1948. Wọ́n wá ní he needed that Oduduwa-Ife story to elevate political unity among the Yoruba people, to elevate political unity. A láti kóra wa jọ gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrì gẹ́gẹ́ bí ìran kan náà. A nílò Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun níbi tí ìdí igi wá wà náà ó wá ní oríṣiríṣi ẹ̀ka gbogbo àwọn ẹ̀ka tó wá ní èso lórí. Tá bá bẹ̀rẹ̀ sí tá bá ń sọ̀tàn ẹ̀ ni yóò unite wa because nígbà tí tán bá sọ̀tàn débi pé ara lé dádì mi nìyí o ẹ lọ wádìí tẹ́ bá rí para lé dádì mi nìyí lóòótọ́ ẹ ti rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà nìyẹn nǹkan táwọn lọ́wọ́ ṣe ń gbà yẹn nìyẹn ṣé n tí ò dáa ni. And the most influential Ooni then was Adeyemi, who became governor of the Western region nígbà yẹn. So now ó ní àwọn Awólọ́wọ̀ lò láti promote ẹgbẹ́ wọn. Now But he wasn't the one with the power. mo fẹ́ kó jẹ́ pé ẹnu rà láti máa gbọ́. So, but both of them claim the history they want to claim. So when they call me and say, "But you're an historian," I said, "This is not an historian's business." Now ọ̀rọ̀ tí bàbá yìí wá sọ níbẹ̀ yẹn àwa ní ń bá wí wípé both of them claim the history they want to claim. Ó túmọ̀ sí pé oríṣiríṣi ìtàn ní bẹ́ẹ̀ ńlẹ̀ ntí kálukú fẹ́ yàn láàyò ntí kálukú fẹ́ gbé lárugẹ nínú ẹ̀ ńlá pík.
Because you're basically making political claims on history you choose on your own. Is an Ile-Ife connected to an Oni? Is there any relationship, blood relationship? That is point. Is Ile-Ife connected to an Oni? Is there any blood relationship? Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Professor Toyin Falola. In the history, Yoruba mythology of creation and expansion, yes. Okay. If you want to understand Yoruba cities, their origins, there are three elements: fundamentalist, primary migration, secondary migration. Kí n tó rìn jìnnà bẹ́ẹ̀, Mr. Edmond béèrè lọ́wọ́ bàbá, ṣé nǹkan kan connect Aláàfin pẹ̀lú Ọọ̀ni papọ̀? Ó sọ̀rọ̀ nípa blood relation. Bàbá wà caution níbẹ̀ yẹn kí wọ́n tó dáhùn, kí ọ̀rọ̀ tí wọ́n sọ kó má fa wàhálà sí wọn lára. Bí wọ́n bá ní wọn connect, ó possible. Bí wọ́n bá ní wọn connect, ó possible. Ṣùgbọ́n Ọ̀yọ́ ń ṣe bí ẹni pé àwọn connect nísìn. Bàbá wa ní tá bá fẹ́ wò ó in the history Yorùbá mythology on creation and expansion. Bó la ṣe dá Yorùbá lẹ̀, bó nìran Yorùbá ṣe bẹ̀rẹ̀, àwọn ìwo ni wọ́n so lórí wa, bó la ṣe tàn káàkiri. Bàbá ní ó possible kí ẹ̀jẹ̀ ó wà láàrin wọn ní tó pa wọ́n pọ̀. Ọ̀rọ̀ yẹn wà very very sensitive ní tó pa wọ́n pọ̀. Now wọ́n wá ní bàbá fẹ́ sọ̀rọ̀ nípa ìpìlẹ̀. Kókó mẹ́ta, there are three elements: fundamentalist, primary migration and secondary migration. So now Fundamentalist is Oduduwa story. This is where we created. And they can even take you to the spot. But as Yoruba became Christians and Muslims, they created a theory of external. Now point mi níbẹ̀ yẹn, because àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní rant káàkiri lórí social media. Wọ́n ní the story of Oduduwa is fiction. That means it was invented. It wasn't real. Pé kìí ṣe ojúlówó ìtàn tá bá sọ̀rọ̀ nípa Oduduwa. Pé fiction ni, èrò lásán ni. So wọ́n fẹ́ sọ ní sọ wípé bàbá yìí sọ bẹ́ẹ̀. Now bàbá wa ní fundamentalist is Oduduwa story. This is where we were created, and they can even take you to the spot. Bí tẹ́ bá dé Ile-Ife lónìí o, wọ́n lè sọ pé ibi tí Ile-Ife ti bẹ̀rẹ̀ ní ibi táwọn Oduduwa ti lò gbàrẹ́. Bàbá yẹn wá ní, but as Yoruba became Christians and Muslims, they created a theory of external migration. Can I just wake up and say, let me create a story? Like Genesis chapter 1. Now, ẹ gbọ́ bàbá yẹn, that's Mr. Edmond Obilo. The man is very very gifted, talented, intelligent. Ó ń bèèrè lọ bàbá Falola wípé ṣó rọrùn fún èèyàn kan láti dédé jí lójúmọ́ kó dẹ̀ sọ pé mo fẹ́ kọ̀tàn. Sẹ́yìn fẹ́ sọ mi pé kò rọrùn. Àwọn tó ń ṣeré orí ìtàgé ńkọ́, tí wọ́n dédé ro nǹkan, tí wọ́n sì kí bí rò mọ́lẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọ́, tẹ́sì mọ̀ wò tẹ́ mọ̀ rẹ́rìn, tẹ́sì mọ̀ wò tẹ́ mọ̀ sunkún. Yes, ghost. Gbogbo ghost nǹkan fiction ni, ìdẹ́rùbà ni, wọ́n create ẹni láti jẹ́ kí ọjà wọn ó dùn. So tí ò bá ti sí ghost, tí ò sí nǹkan tí ọmọ dẹ́rùbà yín, kò sí nǹkan táwọn èèyàn kan máa jẹ. Ìwọ lọ́la lọ́sọ̀ pé àlàkálà ni ló lọ gbé báwọn èèyàn kan, wọ́n sì sọ fún ọ pé ó léwu o. Wọ́n dẹ̀ sọ fún ọ pé ó léwu o. So now ó rọrùn fáwọn èèyàn láti kàn déédéé jókòó. Ọmọ Ọ̀yọ́ tí wá ń dunnú tí ń yọ̀. This same way ni wọ́n ṣe invent story Ọ̀kànbí. Kéèyàn déédéé jí kó sọ pé Odùduwà bó ṣe lówó tó, bó ṣe mọ̀yàn tó, bó ṣe lágbára tó, ó bí ọmọ kan ṣoṣo, Ọ̀kànbí ló kọ rẹ̀. Ọ̀kànbí wá bímọ méje. But àwọn ọmọ méjèèjì tẹ́ pè lọ́mọ Ọ̀kànbí, kò sí lè tó claim Ọ̀kànbí gẹ́gẹ́ bí bàbá wọn bẹ̀ yàtọ̀ sọ́yọ́ nìkan. Bàbá yìí náà sọ̀rọ̀ Ọ̀kànbí ń bẹ̀. Ile-Ife tó nìtàn wọ́n ní kò sí Ọ̀kànbí ní Ile-Ife. So kí wá ní dùn nínú ẹlẹ́wọ̀n ẹ̀ tó so aago mọ́wọ́, kí ní yàpọ̀n rẹ lórí? Ìwọ Ọ̀yọ́ legacy àtàwọn elégbèrú rẹ̀, kí ní yàpọ̀n yín lórí tó fún rẹ̀ lọ oko, ó fún rẹ̀ wáṣú, ó fún rẹ̀ bẹ́ṣú, ó fún rẹ̀ fi súná, ó fún rẹ̀ wá ọdún mọ́yá, ó fún rẹ̀ gúnyán? Kí ní yà lórí? Ìjà gbọ́ bàbá ìsíwájú sí. They are not the only groups who do that. These stories were created. Yes, you have to create them. This story were created. Bàbá ní yes, they have to create them. Bàbá dẹ̀ sọ pé kí sáwa nìkan la nírú tàn bẹ́ẹ̀, la kọrú tàn bẹ́ẹ̀, including European countries and other African countries.
kálukú ní ṣe kíyọ̀ ọdún tóun wọ́n fi ẹnu dídán wọ́n pọn àwọn alálẹ̀ wọn ṣe báwa la pọ́n Ṣàngó lé pé ń yọná lórí ń yọná lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ tí ń yọná lórí tí ń yọná lẹ́nu nísìn petrol wọn ń dà sẹ́nu tán fi náà sí kí inú tó lè jáde lẹ́nu wọn. so gbogbo mírèkù tí ń ṣẹlẹ̀ láyé àtijọ́ tá a láwọn òòṣà irúnmọlẹ̀ wa ń ṣe ń gbà yẹn kò sí kankan tí ń wáyé ń bẹ̀ mọ́ lónìí fúnra lára wa la pọ́n wọn lé. ńgbà tó Odùduwà ń bọ̀ láti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé ẹ̀wọ̀n ló tọ̀ wá ó gbé igbá erùpẹ̀ àti adìẹ lẹ́sẹ̀ 5 omi ni gbogbo ilé ayé wà nígbà náà Odùduwà wá da erùpẹ̀ tó wà nínú gbá owó ẹ̀ ó dà sórí omi ó wá mú adìẹ lẹ́sẹ̀ 5 yẹn ó wá fi sórí erùpẹ̀ yẹn ó wá ní kó máa tàn káàkiri ìyẹn wá ń tàn káàkiri ìbéèrè mi lọ́wọ́ wọn ni pé so ẹ fẹ́ sọ pé Odùduwà ni ó ṣẹ̀dá China ṣáà ronú dáadáa and again níbo l'Odùduwà ti rí erùpẹ̀ tó gbé dání níbo ló ti rí gbá sí lọ́run táwọn èyí ló ti rí gbá tá ń fún sọ́lọ́run ló fún. bàbá sọ wípé ókè o ńgbà tó dá síbẹ̀ adìẹ yẹn wá bẹ̀rẹ̀ sí ní tàn náà wá pé bóun ló ṣe dé wá sọ pé ilẹ̀ yẹn fẹ̀ ni wọ́n fi ń pè ní Ilé-Ifẹ̀ mythology ni fiction ni àpọ́npọ́ ní eégún gbómìnà káwá pé Ifẹ̀ tá a bá sọ pé Ifẹ̀ lórírun ayé kì í ṣe pé orírun China tàbí orírun India orírun ọ̀ràn káàrọ̀ òjíire ní Ilé-Ifẹ̀ jẹ́ àtànmọ́ China àtànmọ́ Japan àtànmọ́ Korea àtànmọ́ America àtànmọ́ London kò sí nǹkan tó mú àtànmọ́ Pakistan tàbí Libya tàbí Bangladesh àwáyé lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n wáyé lọ́tọ̀ọ̀tọ̀ kálukú ń gbègbè ayé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ so gbogbo àwọn ìtàn yẹn was created kò dé bad kí ni kálukú ní pọ́n ní gbé tiẹ̀ lárugẹ láti gbé ìpìlẹ̀ wa lárugẹ ni wọ́n fi ṣe gbogbo eléyìí tí wọ́n wáyé lónìí ọ̀tẹ̀ náà ló bí ńgbà tá a kó ìra òótọ́ ọ̀rọ̀ Amẹ́ríkà ò jáde láti wá padà tú ìtàn wọn pé kò rí bẹ́ẹ̀ mọ́ India ò sọ pé ìtàn wọn ò rí bẹ́ẹ̀ mọ́ gbogbo wọn ni wọ́n ní past torí gbà tí ayé bẹ̀rẹ̀ kì í ṣe gbà tí ayé bẹ̀rẹ̀ kọ́ mọ́ káwá ló bẹ̀rẹ̀ ibi nǹkan kan lẹ́ fi kọ̀ọ̀kan lẹ̀ ńgbà tí ò tí wà dáyé ńkọ́. And it was created. Fiction, right? That's the point I'm making. Fiction. If you are a Christian, you It was created. Edmond ní fiction baba ní you call it fiction n tí wọ́n lè pè nìyẹn but wọ́n create ẹni ó tẹ̀wọ̀n rọ̀ wọ́n create ẹni Ifẹ̀ wá sọ wípé kì í ṣe títẹ̀wọ̀n rọ̀ àkọ́kọ́ tí wọ́n sọ gbogbo pa ìgbẹ́ erùpẹ̀ dání yẹn náà ń pè bẹ́ẹ̀ but nítorí pé òkè ọ̀ra ni wọ́n kọ́kọ́ ń gbé láti sọ̀kalẹ̀ sísàlẹ̀ ẹbẹ̀ wọ́n ní ìdí okùn tí ó gbé wọn désàlẹ̀ ilẹ̀ wọn tí wọ́n pé ó tẹ̀rọ̀ sílẹ̀ ibi abámọ̀lúdé làákìlú mọ́ ẹ̀ ń bá nífẹ̀ẹ́ nǹkan tàbí ó nílò ìmọ̀ kan ni mọ̀ ń ṣèwádìí ẹ̀ torí pàwa nílò rẹ̀ ńlọ́jà mọ̀ ṣèwádìí ẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lójoojúmọ́ ẹni tí ó bá wádìí ẹ̀ ó náà pé ní fiction gbọ́rọ̀ bàbá ìdílẹ̀. because faith means you have to believe the story. bàbá ní faith make us to believe the story ìgbàgbọ́ ló máa gbàgbọ́ nínú ìtàn yẹn tí gbogbo wa fi ń preach ẹ̀ káàkiri ìgbàgbọ́ ló mú wa sọ wípé Ọlọ́run fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà ìgbàgbọ́ ní jẹ́ ká sọ wípé Jésù ń padà bọ̀ tó fi jẹ́ pé láyé ìran baba ńlá baba wa ni wọ́n ti ń sọ láyé baba ńlá baba wa wọ́n ti ń sọ láyé baba wa wọ́n ti ń sọ láyé tiwa náà wọ́n ti ń sọ. ìwádìí ìjìnlẹ̀ lọ́wájú ó yé wa nísìn pé ayé kankan ò níbi tí ń lọ ayé ò ní parẹ́ àwa tá à ń bẹ nínú ayé là á máa parẹ́ là á máa kọjá lọ á máa sọ̀tàn centuries títí ayé ò fi parí ayé ò ní parí. Angry if I say fiction. All right. now gbọ́ tí bàbá sọ mẹ́yẹn ó ní you can call it fiction if you are a Christian you will be angry if I tell you it's fiction pé Genesis chapter 1 pé wọ́n create ẹni ṣó gbàgbé tẹ́ ẹ bá jẹ́ni tí ń tẹ̀lé mi bọ̀ mo wà nínú àwọn tó jáde wípé mi nígbàgbọ́ nínú Adam and Eve sórí Adam and Eve it was invented Ọlọ́run ní ọgbà ìdẹ̀ra ọgbà Édẹ́nì Ọlọ́run wá dá Ádámù sínú ẹ̀ Ọlọ́run wá rí i pé Ádámù nìkan máa nílò olùrànlọ́wọ́ ó wá forun ìjìká kùn ó wá yọ eegun ọ̀há rẹ̀ ó wá fi dá Éfà it was invented it was created there is nothing like that in the reality of life there is nothing like Eden Garden Eden wọ́n lọ́run ló wà Ọlọ́run wá lé wọn lé ayé ọ̀tọ̀ ní tí ń bẹ lọ́run tó ń bẹ lókè táwọn wòye ọ̀tọ̀ ní tí ń bẹ lé ayé ilé ayé ni gbó wà ilé ayé ni koríko wà ilé ayé ni ilẹ̀ wà ilé ayé ni wọ́n ti ń gbin nǹkan tó ti ń so ìbéèrè wa ń bẹ tí mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn láti ẹjọ́ yìí gbogbo ẹ̀yin tẹ́ ka bíbélì dáadáa ńgbà tá a ka bíbélì Ọlọ́run dá Ádámù ó yọ Éfà lára rẹ̀ àbí ok
Ádámù àti Éfà wá wọ́n bímọ méjì, wọ́n bí Kéènì, wọ́n bí Abel. Àwa ní àwọn méjèèjì rúbọ sọ́lọ́run, Ọlọ́run tẹ́wọ́ gbọ́ Abel kò bá ti Kéènì wá pàbúrò rẹ̀ Abel. Kéènì wá sá kúrò, ó sá lọ ìlú mi ìwò ló sá lọ. Nílùú ìlú yẹn ó wá fẹ́yàwó, ó wá bí ọmọ, wọn wá sọ ọmọ yẹn ní Enoch. Ta ló bí ìyàwó tó fẹ́ tó bí Enoch? Ìlú wo ló sá lọ tó bá jẹ́ pé ọgbà Édẹ́nì nìkan níbẹ̀? It was invented, it was created. Ló jẹ́ kí bàbá Fálọlá sọ wípé ilẹ̀ káàró òjìrè nìkan kọ́ ni wọ́n ti create story bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì náà bẹ́ẹ̀, yọ́dẹ̀ wà nínú Kùránì náà bẹ́ẹ̀, kì í dẹ̀ sí ilẹ̀ káàró òjìrè nìkan ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pé tí n bá sọ fún ọ pé wọ́n create Genesis chapter 1 ni, inú ẹ̀ ò ní dùn gẹ́gẹ́ bí Christian. Many people still message me after this program, Mr. Awikonko, ẹ má máa sọ lórí Christianity, ẹ má máa sọ lórí Jesus, because wọ́n ti rí mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn. With due respect, èmi sì gbà fún Oduduwa, mo gbà fún Awólọ́wọ̀, mo gbà fún Abíọ́lá, mo gbà fún Akíntọ́lá, mo gbà fún gbogbo àwọn tó jẹ́ tán dàlúlẹ̀ nílẹ̀ káàró òjìrè ju Jésù àti Ànábì Muhammad lọ. Kí nìdí? Jésù kìí ṣe ọmọ káàró òjìrè, Ànábì kìí ṣe ọmọ káàró òjìrè, ọmọ Saudi Arabia ni. Aka Bíbélì náà débì kan, bó ti ẹ̀ jẹ́ pé àwọn èèyàn ni wọ́n to àwọn sítórì ibẹ̀ papọ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé Ọlọ́run ò ní rán wòlíì kan sílùú mi, Ọlọ́run rán wòlíì sínú ìlú ẹni. Tèmi tèmi náà ń sọ̀rọ̀ ẹ̀ nìsín yàtọ̀ sí olùṣọ́ àgùntàn. Lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ báyìí nìsín, ẹ̀yin ní àgùntàn mi tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Mo dàbí olùṣọ́ àgùntàn lọ́wọ́lọ́wọ́ báyìí, I am like a shepherd. Ẹ̀yin ní àgùntàn mi tí mò ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwa náà ṣe jẹ́ àgùntàn pásítọ̀ tàbáwọn ìmáàmù tàbáwọn àfáà wa tí wọ́n ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, tá a pè lọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n ń fi ọ̀rọ̀ ẹ̀mí bọ́ wa. So kẹ́nìkan máa wá rọ́bìṣì orí rẹ̀ nísìn kò ní make sense. Yeah, so just call it faith. Don't call it fiction, just call it faith. Now bàbá wa ń sọ̀rọ̀ wípé Oduduwa bàbá ńlá bàbá wa, ọmọ Ọ̀yọ́ kan ò lè bá wa pè ní fiction. You can only call it faith. Gbogbo àwọn ìlú tí wọ́n gbà wípé àwọn jáde láti Ile-Ife, faith ló mú wa gbàgbọ́ bẹ́ẹ̀. Àwa wá jẹ́ oníwádìí, àwa lọ káàkiri ìlú, àwa trace wọn padà sí Ile-Ife. Majority ìlú, it is not a matter of pé dandan kan jọmọ Oduduwa. Mọ̀ bá jọmọ Balùfọ̀n, mọ̀ bá jọmọ Aláyémọ́rẹ́, mọ̀ bá jọmọ Ògbógbódìrín, mọ̀ bá jọmọ Ọ̀rànfẹ̀, mọ̀ bá jọmọ Oduduwa, mọ̀ bá jọmọ Ògún, mọ̀ bá jọmọ Ọ̀rúnmìlà, mọ̀ bá jọmọ Ọbàtálá. Ile-Ife ni wọ́n sá ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, níran wọn ti dìde. So if you tell a Christian God made the earth in 7 days, if you call it fiction, he's going to get angry. Now pé Ọlọ́run dá ayé àtọ̀run àti gbogbo tí ń bẹ nínú ẹ̀ láàrin ọjọ́ 7, ó ní bá sọ fún Christian pé fiction ni, pé kò sí tí jẹ́ bẹ́ẹ̀, reality dẹ̀ ni kò sí tí jẹ́ bẹ́ẹ̀. The story was created because láti extort ẹ, láti mú ọ sìn bí ẹrú, wọ́n láti sọ nǹkan kan fún ọ tí yóò arrest mind ẹ, tí ó mú ọdún kẹgbẹ́ òṣèlú A kó tó sọ fún ọ pé kó tẹ́wọ́ gba ẹgbẹ́ òṣèlú àwọn, wọ́n kọ́kọ́ gba ẹgbẹ́ òṣèlú B jẹ́ fún ọ. That is the reality of life. Ẹ bá fẹ́ gbọ́ nu wa ló máa gbọ́, ẹ bá fẹ́ kà sí nu wa ló máa kà sí, ẹ bá fẹ́ kàkún nu wa ni ó kàkún. So they came in contact with the Quran and the Bible and they began to revise history. Remember, They came in contact with the Bible and Quran and they began to rewrite history, to revise history. Wọ́n tún tàn kọ́, kálukú tún tàn kọ́. subsequent years, the Igbo also said they are Jewish people. Tàbí àwọn Ìgbò náà sọ wípé ẹ̀yà Júù làwọn, pé Israel làwọn ti wá. Ṣé wọn ò sọ bẹ́ẹ̀ ni? Ṣé Ìjẹ̀bú ọ̀jáde ńgbà kan wípé Wàdáì làwọn ti wá? Bí àwọn ìsọmọ Odùduwà, àwọn tó mọ̀ gbàgbọ́ nínú ẹnu wọn náà gbàgbọ́, àwọn tí ó tako pé Ifẹ̀ làwọn ti wá ń tà wọn o. Rẹ́mọ nífẹ̀ làwọn ti wá, torí pé agbègbè Rẹ́mọ sì wà ní Ilé-Ifẹ̀ títí dọ́là, ibi tán pè ní Rẹ́mọ sì wà títí dọ́là. Gbogbo àwọn ẹ̀rí mọ́ jẹ́mi ó sì wà ní Ilé-Ifẹ̀ títí dọ́là pẹ̀lú àwọn ìlú tó jáde kúrò níbẹ̀. Lúwo, àwọn tí wọ́n ń jọba nílùú Ìwó lónìí, tán tẹ̀lú Ìwó dó, wọ́n ní Ilé-Ifẹ̀ làwọn ti wá. Olúwo dórí àgùdì ó wá sí Ilé-Ifẹ̀, ó wá gbolé wọn bẹ̀. Ó claim ẹ̀ wípé òun lẹ́tọ̀ọ́ láti jọba ń fẹ̀, ó túmọ̀ sí pé ó mọ̀ pé Ilé-Ifẹ̀ làwọn ti wá. Ọ̀yọ́ náà tí Ọ̀yọ́ bá lọ tọ́yọ́ bá bọ̀, Ọ̀yọ́ sọ wípé Ọ̀rànmíyàn Ilé-Ifẹ̀ ló ti kúrò. Kí wá ló wá ṣẹlẹ̀ nísìnyí? A máa débẹ̀. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀, bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.